Shanumi la koko oruko Jesu amen ni oruko Jesu amen ni oruko Jesu amen Olorun alagbara adupe lowo yin ayin ologo tori pe won nikan soso ni Olorun agbe oga iwo lolorun wa agbe oga tori iwo loba agbe oga iwo Je mini Olorun ayo adagba ma paro ye o mo gbe oga o tori iwo loba agbe oga iwo lolorun wa baba o agbe oga tori iwo loba Olorun emi mi mo gba opo ewa amen ojo kini ojo kejo ojo keto ojo kerin ojo karun ti se ojo ori ofe ati anu Olorun emi mi mo gba iyin wa amen Jesu eyin la wa fe ri o lori oke Oluwa je ka ri o amen Jesu. Because the Bible says in the book of Obadiah, it says, upon Mount Zion, there shall be deliverance. Olorun emi mimo ni kutukutu owuro yi Oluwa je kari o. Amen Jesu. Gbogbo ese kese to le ma je ki orun anu ko se Oluwa dariji wa. Amen Jesu. Eni ogbo igba ni darapo mo wa. Amen. Iwa laye Olorun ko so kale wa. Amen Jesu. Gbogbo ibi kibi ti won ti n wo program yi lowo lowo. Iwa laye Olorun ko so kale si. Amen Jesu. Leyin program toni a ma kan anu to ga. Amen Jesu. Olorun emi mimo soro jade latenu. Amen Jesu. On to ba so ma je nso amen Jesu ofa igberaga ma je o ba mi amen Jesu ofa sise ma je o ba mi amen Jesu gbogbo enikeni to ba joko lori afefe ninu okunkun lati ta ofa sise emi mo lo kolu won amen Jesu on gbogbo ta ba tule ni Oluwa ba wa tu amen Jesu on gbogbo ta ba de Olorun ba wa de amen o le se apa re ka gba ope wa amen Jesu Jesu Oluwa wa amen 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 loruko Jesu mo ki gbogbo eyan omo Olorun patapata greetings to all the children of God bi ati nwole as we're coming in help me to share this program e ba mi pe eto yi sori ikanni pupo share to 10 group e pin sori ikanni topo before we go into prayer ka to lo sinu adura amadupe we're going to appreciate God but bi o ba tin gbo orin yen as you're listening to the song mo fe ko ma type pe I want you to be typing it oludande mi wa laye my redeemer liveth oludande mi wa laye my redeemer liveth the bible says bibeli wi pe decree it e pase ohun kan and it shall be established. Yo si fidi mule. Whatsoever you decree this morning. Ohun to ba so ni owuro yi. And so shall it be. Bẹ́ẹ̀ ni yo ri gẹ́gẹ́. You know, I will not come here to flatter you. Mi o ni wa sin lati tan yin je. And I will not come here to tell you what is not real. Mi o si ni so ti o ri bẹ́ẹ̀ fun yin. Ohun ti mo so fun yin ni. What I'm saying is
if you are coming to this mountain. Bí ẹ bá ń bọ̀ sí orí òkè yìí. Come with your faith. Ẹ wá pẹ̀lú ìgbàgbọ́ yín. And I believe. Mo gbàgbọ́. And I believe. Ó dá mi lójú. In the capability of the Lord's ability. Nínú ipá tó wà nínú agbára Ọlọ́run ọ̀gá ògo. You are the next testifier. Ìwọ ni ẹ̀rí kan èmi lè rí kan bákan náà. Bọ́lọ́run ṣe fẹ́ ṣe mi ò mọ̀. As the Lord will do it, I don't know. Psalm 35 verse 11 wípé. Ìwé orin Dáfídì orí karùndínlógójì ẹsẹ̀ kọ́kànlá. Àwọn ẹlẹ́rìí èké dìde sí mi. Wọ́n bí mi ní ohun tí èmi kò mọ̀. Gbogbo ìbéèrè tó mọ̀ dáhùn ẹ̀. All the questions you don't have an answer for. Ká tó parí program ọjọ́ méjì. Before the end of this 7 days program. Alágbàwí máa fáwọn ọ̀tá ẹ̀ lésì. The advocate will advocate to you. Mo fẹ́ ka yín Ọlọ́run bí ìṣẹ́jú mẹ́ta. I want us to praise God like 3 minutes. Bí o bá ti ń gbọ́ orin. As you listen to the song. Máa type ẹ̀pẹ́. Begin to type it. Olùdáǹdè mi wà. My Redeemer liveth. Olùdáǹdè mi wà. My Redeemer liveth. Oyin Olúwa oyin olúwo ni forúkọ rẹ. Oyin Olúwa Ọlọ́run wa ikú. Oyin Olúwa Ọlọ́run wa ikú. Oyin ọlọ́pọ̀lọpọ̀ orí olúwo ni forúkọ rẹ. Where is your love and like? Ibo ni pe e fẹ́ràn ohun tẹ́ ń gbọ́ ibo ló wà. Mo fẹ́ kẹ máa tẹ like yẹn kẹ máa tẹ love yẹn. Then invite your friend. Shall be well with you as you are coming in. Begin to type it. Olùdáǹdè mi wà láyé. My Redeemer liveth. Ẹlẹ́gbà gbogbo ayé. Gbogbo ọ̀tá mi o. Àpẹrírẹ Ọlọ́run ìgbàlà oko ní fọ́nkọ́ rẹ. Ọba Ángẹ́lì, ọba èlò. Thank you.
se wo na omore to ba je ko omore mo fe ko ma type pe mo omore mo fe ka dupe dada tori mo mo bi pe leyin ope yi gbogbo adura ta ba gba o ma gba mi o sere o wo na ma type pe mo omore momore oh my god momore eh mata momore eh momore alo eh mo so fe yan kan lana mo ni kilo mo e mo ni go and hit job oya mata pe momore momore olorun ju soro e lo momore mi sere o eh momore e ma type eh momore gbogbo awon ton yeye lana won ni osan olorun gbo olorun mo fowo olorun soya olorun won ma wa be won wa fori bale fo olorun ma sa be pe momore mi ti e sere ti ma so fe pe mi o sere momo nkan ti mo nso eh emi ni momo nkan ti mo ri emi de momo nkan to olorun so ma type pe momore ya let's go to fi ma yin Olorun laaro yi. No, the reason why you're going to praise God today? Mo fe ko njo kemi ati baba mi ni Oluwa kan gbadua. Myself and one of my fathers and the Lord who are praying. Won wa so wi pe and he told me eje ka dupe lowo Olorun. Let's appreciate God. Lori nkan ti a bere lowo e to se. Over the things we ask of him that he has done. Eje ka tun dupe lowo e. Let's appreciate him again. Lori eleyi ta bere ti o ti se to de ma se. For the things we ask of him that he has not done and that he will do. Now listen. Oba to laye atorun mo fogo fun o. Oba to laye atorun mo fogo fun o. Baba pe bo ba je Olorun la ki. Ba tun pe bi o dahun Olorun la yin. Oba to laye atorun mo fogo fun o Olorun o promise e pe o ni ri damu. The Lord didn't promise you are not going to have problems. But nkan to so wa ninu iwe John 16:33 bi pe. What he said is in the book of John 16:33. Ninu aye eyin yo ri iponju. That in this world you will see tribulation. Oni sugbon e tuju ka. But be of good cheer. Mo ti segun aye. I conquered the world. Eyin tan fi gele mi se tori pe mo wa je born again mi wa gbodo mura dada. Eh to pe mo a jomo Olorun. I was ready, you know, I was just properly now. Eh? Eh? Are you getting what I'm saying? Baba pe bo ba dawon Olorun la. Olorun ni ma ni answers we have to appreciate him. Bo tun pe bi o ba dawon koni ko ma jo Olorun. And if you call him he has not answered, that does not mean. Bo ba ti ku ko yi nipo pada. If you are dead it doesn't change it. Bi egbegberun eniyan ba ku ni Saturday. If 1,000 people died on Saturday. To ba di ojo Sunday. On Sunday. Won ma korin awayin Oluwa. We are going to sing song of. Bi Oluwa ti nbe. As the Lord liveth. Ti e o ni deti. Amen. Temi na o ni deti. Amen. Mo fe ko ma type pe mo more. I want you to begin to talk. A ma gbadura mo nbo. We are going to pray. Sugbon ka to gbadura. Before we pray. Eje adupe. Let's appreciate him. Ma joye muwa muwa. Say to God I'm grateful. Iwo na joye gbagbagba. I'm grateful Lord. Oya let's go. Ma type pe mo more. I'm
share. Share this program. Share it. Oh my God. Jeremiah 32:26. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ Jeremiah. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ Jeremiah wá wípé. Wo. Èmi ni Olúwa. Èmi ni Olúwa. Ọlọ́run gbogbo ẹran ara. Ọlọ́run gbogbo ẹran ara. Ohun kan wà tí ó ṣòro fún mi bí. Ṣé ohun kan wà tó ń là kọjá tọ́lọ́run ò lè ṣe? Nítorí náà. Báyìí ni Olúwa wí. Wo. Èmi ó fi ìlú yìí lé ọwọ́ àwọn ará Káríà. Ṣé nǹkan kan wà tí Ọlọ́run ò lè ṣe? Is there anything too big for the Lord to do? Èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. He says, I am the Lord of all flesh. The Lord sent me to you this morning. Ọlọ́run rán mi sí yín ní òwúrọ̀ yìí. He asked me to tell you. Ó ní sọ fún yín pé. Pé òun ni Ọlọ́run. He is the Lord of all flesh. Gbogbo ẹran ara. The Lord of all flesh. Kò sí ohun tó ṣòro fún òun. There is nothing impossible. Láti ṣe. To do. Láti ṣe. To do. Láti ṣe. To do. Láti ṣe. To do. I don't know. Mi ò mọ̀. And I don't want mi to know. Mi ò sì fẹ́ mọ̀. I don't know what you're passing through. Mi ò mọ̀ tó ń là kọjá. Ìṣòro ẹ̀ òjò Ọlọ́run lọ. Your problem is not bigger than God. Ẹni tí ó ń pọn ẹ lójú yẹn. That person that is afflicting you. Kò kọjá àbáwí Ọlọ́run. Is not bigger than the chastisement of the Lord. Mi ò ṣeré o. I'm not joking. Ẹyin nìkan ẹyin fúnrara yín. You and you alone. Ní kí ẹ mọ ohun tí ẹ ń ṣe. Will be the determining factor of what is going to be your Lord. Ní àárọ̀ yìí. This morning. Ní orí òkè. On this platform. Ohun tá a bá tú lára. Whatever we bind. Ọlọ́run máa bá wa tú. God is going to lose it all. Don't forget our team. Ẹ má ṣe gbàgbé ọ̀rọ̀ àkòrí wa. Beauty. Ọ̀ṣọ́. For ashes. Fún eérú mi. Beauty. Ọ̀ṣọ́. For ashes. Fún eérú mi. Mo rí èèyàn 25. I can see 25 of you. After today's program. Lẹ́yìn ètò òtòní. Ọlọ́run máa yà ẹ lẹ́nu. Mi Jésù Olùgbàlà. Kí lẹ òní tó ṣe. Before the sunset of today. Kí oòrùn òní kó tó wọ̀. Before the sunset of today. You are going to encounter the divine visitation of the Almighty God. Amen. In that particular area. Ní apá ibi tó ti fẹ́ kọ́lọ́run dá sí ọ̀nì. I read about a couple on the net. Mo kà nípa àwọn ìdílé kan lórí ìkànnì ayélujára. The man said. Ìránṣẹ́kùnrin náà wípé. I've been trusting God. Mo ti ń gba Ọlọ́run gbọ́. For this thing. Fún ohun yìí. And I've been praying. Mo sì ti ń gbàdúrà. I feel like ṣé Ọlọ́run wà ṣá. Then he was asking the question. And the Lord said. And Olúwa wípé. Òun wà. I am alive. Òun mọ̀ ọmọ fàyè gba nǹkan tó ń lọ. I allow what you're passing through.
for my name to be glorified. For his name to be glorified. That thing you seek of the Lord, if he give it free of charge, you may not know what it takes or what it takes to keep it. Yes. You won't know. I am the Lord of all flesh. Is there anything too big for me to do? There is nothing too big for the Lord to do. Baba ti shoe. Baba yo shoe. Oh, to shoro she la da enyo. Baba. All our fathers in the faith. Well, I did not pass through anything. One need la koja ati wona. I beg you. Don't let anybody deceive you. Ma je kenikeni ton oje. Olorun go baba wa our father. O so we go so fun wa wi pe ko promise us a tribulation free life. Ko so be. No. Inu John 16:33. In John 16:33, he says, in the world you're going to see tribulation, but be of good cheer. I've conquered the world. This morning. You too. You want to? Share up. Tulaka. Come on, share up. Tulaka. What are you passing through? Kilo to la koja. You know, put on the smiling face. I told one of my sister yesterday. I said, do you know what you are passing through? The moment of that insunkun. The moment you begin to weep over it. I want to pile up. You are empowering your enemy. They have a kind of calabash. They are going to collect that your weeping water. Oh, this is the water from the eyes of so. My empower I want that. Kini, you two ask me my phone lagbara. My empower I want more. Stop empowering them. To bari ko to ka ila ya. Is there anything big? So for Lord, we pray. Say to God. That is what I do. I'm not joking. This thing I'm passing through, God knows about it. That thing you're passing through, God knows about it too. I am the Lord of all flesh. Is there anything too big for me to do? No. Hebrew 11:6. Ṣugbọn laisi igbagbọ ko sese lati wu nitori eni ti o ba nto Olorun wa ko le sa igbagbọ pe o nbe ati pe o ni oluseso fun awon ti o fi ara balẹ o ni oluseso fun awon ti o fara balẹ wa do sa di ti speaking. Hebrew 11:6 is the rewarder of those that diligently seek him. I don't know. Mi o mo. Are you struggling with something? So ni la koja kan abi idojuko kan. Are you struggling with sickness? So ni la koja lori alaafia ati ilera re. Are you struggling with barrenness? So ni la koja abi idojuko nipa iyagan. Are you struggling with lack of effort? So damu lori aini olunlowo. O ti sori ti damu. All hope is lost. No. Mm-mm. No. No. What did I say? Mo ni rara beko. No. Rara beko. No. Rara beko. No. Rara beko. Awo odi ipale. Ni oruko Oluwa. Hey! Awo odi ipale. Hey! Ni oruko Oluwa. Mo wi bi na si ni Olodu ma. I decree to your life. I don't know the name given ni to me. Oruko, Baba. In the name of the ni Father. Oruko, ti oma. And of the Son. Gebi oro re. According to his word. In the book of Zechariah. Ori ikeni, chapter 4. Ese ikefa, verse 6. Bi Oluwa ti as the Lord lives. Bo, bo, sora re, di, all things that make itself most in your life. Re, that is taking away joy from you. Je, in the name of Jesus. Agbara jinde biwo. Yes. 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 Yes.
o ti so re tinu. All hope is lost. No. Rara. No. Rara be ko. Ma type pe no. Begin to type no. No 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 no. Rara moko. No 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 no. Moko. No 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 no. Mi ti mi o pin. No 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 no. Mo ni igbekele ninu Oluwa. Gbogbo ni oni gbogbo ijoba no fi. All the authority of no fi. La fa ya pa. Shall be rent to tread. Baba mi o gba o. At a time, I was passing through something. Mama sukun. And I began to weep. Mati lekun mori. I would lock my door. Mama sukun. I began to weep. Mo abere si ni BP. Mo abere si ni rice. My BP was on the high side. O wa di joko. On a day. Bashi nara osinle. I was not at home. He traveler. Okay. Ari ni ajo. Emi ni kolo wa ni Nigeria. She was the only one here in Nigeria. Mo ari pe mi ole mi dada. Like she couldn't breathe well. Ah. Wan egbe mi lo hospital. Take me to the hospital. Ngba ti ino ton ma de mo ni. Madam ki lo se yin? What was your stress? What is it? Mo ni heart yin to bi fa. Your heart is Mo ni kini mi ni e. What is the meaning of that? Any congratulations. Congratulations. Pe kini? A o ni. That is not on leg ma. Hallelujah. Amen. Amen. Mi o se re o. I'm not joking. Wa fun mi ni tablet ko bayi. And they gave me a particular medication. Pe ki ma lo pelu. I should be using it with warm water. Ma o bi si. Omo odun melo. At what age? Ngba ti ma ti e dona iwo gan. This iwo gangan ni mo ba soro. I'm talking to you now. Iwo gan ni. Iwo ni mo ba soro. Ngba to ba para e. When you kill yourself. To ti para e ki nkan to wa ko to de. Who sent you here? Do you know his purpose for you? Alafia wo lo fe fi lo. What good else do you have to use that goodness? Ti mo ba mu e. To ba re ni. You begin to laugh now. To ba re ni. Smile. Ki lo se ese seyan kan ri. That thing is just a matter of time to fizzle away. It will fizzle out. Ngba to ya. At it, when it comes to time. Ma wo pe. And I begin to tell myself. O wa di joko. On a day. Ige wa ni. Ori wo lo like ti. Ori oku wo lo like. Give me the list of the songs you would like to be used in your burial program. To like gan. That you love so much. To fe koko ni bi isiku e. So that we can begin to compile the program. Pe so awon le ma compile program jo mo ni a kini mi ni yen ke awon rara iwo na kilo la koja. What are you passing through? Emi omo lomo mo ya se kini mo ya jara nu bo ba pe bo ba gbo ko ni ko ma. If you call him and he answer, it's God. Bo to pe ti and if you call him and he has not answered, that does not change his position from being God. Anna has been calling on him on a day. Ṣugbọn lọjọ on a day. Ṣugbọn lọjọ on a day. Ṣugbọn ni ọjọ kan on a day, a peculiar day. Ọrun anu shifu. Heaven of hope and mercy. You. Iwo. Iwo lokan. You are the next person in including me. Amen. Ọrun anu shifu. Ami Jesu. Baba mi o gba o. No. Ọmọ mi o gba. Hey! Ba Manso fun yin oni awon to fi ara balẹ wa. People that diligently seek him. O dey mo our golden verse on this mountain. I guess you know our golden verse here. Proverbs 8:17. Mo fi awon ti o love me that love me. Awon ti o wa mi ni me early in the morning. Won yo ri mi. Kosa pa won to farabalẹ wa woli. Not those people that seek the prophet. Kosa pa won to fara se awon woli gan se won ni kan ton ba fa ni. Wo lo to baba. Ma tan re nbe. Ma tan re. Won te o tabela. Awon woli. Awon pastor. Awon na ni kan ton ba won fa ni behind the scene. They have what they are passing through. Brother mi koko ni oni. Iwo lo to baba. Iwo nikan lo so baba. Iwo lo so baba. Iwo nikan lo so baba. Gbogbo baba eyi ti mo mo gbogbo won na o.
woli kan. That he went to a prophet. Ona so pe daddy busy. The man of God is busy. Won ri baba lowo. He's waiting. He's baba wo no which of the fathers. He's waiting on the Lord as well too. Ona duro da lawo. He's waiting to hear from the Lord. Ki bo wa laaro yi. Before I come to you. Mo ti di lati after 3. I've waited on the Lord. Lati after 3. Since pastly. Gbogbo baba eyi ti mo. All the fathers I know. Pastor Samson Adebowale. The man of God. No more sorrow. Ko to wa siwaju ni. Before you come to your presence. Ona ti kankan wa baba. You must have been to God. Se ma eka tan ra wa. Don't stop this now. Put your trust only in God. Gbekele. Shagbekele. Ona mi ran ko si. Lati layo nu Jesu. Mark 10:27. Iwe Mark ori kewa ise kata di logbon. Mark 10:27. Jesu si wo won o wipe. Jesu wo won o wipe. Eniyan le yi ko le sese fun. Eniyan le leyi soro fun o. Sugba ki se fun Olorun. Sugba ki se fun Olorun. Nitori ohun gbogbo ni sise fun Olorun. Nitori ohun gbogbo ni sise fun Olorun. Ohun to wu ko gbe wa sori oke yi la. Whatever your problem is that you brought here. Olorun ma yanju e. Ami Jesu. O ma yanju temi na. Ami Jesu. O ma yanju temi na. Ami Jesu. Luke 18:27. O si wi pe. O wi pe. O ti o soro lodo eniyan. Aha. Ko soro lodo Olorun. Hey! Ohun to soro se lodo Baba Yose. So what if Bato Bama pe mi fun testimony? By the time you now come for your testimony. Wawa yi Luke 18:27 yen pada. You will now change it to. Wawa so wi pe. Baba ti se o e. Eso lo soke now. Baba ti se o e. Baba o. Ohun to soro se. Baba ti se. Ori to ma ko niyan o. This is going to be your song. Lojo testimony. On the day of your testimony. Tell me nipa obirin to lo se IVF ti o work. Tell me of a woman that has gone for IVF and it didn't work. Ma so fun nipa obirin ti o lowo ti o ni kankan to bi berin. And I will tell you of a woman that doesn't have money for IVF. Olorun la ma so nipa e. We're talking about God. To ba ti de. The moment he comes. O de niyan. That is he is come. Mi o sere o. I'm not kidding. A fe lo gbadua. We want to go and pray. 2 Chronicles 20:14. 2 Chronicles 20:14. Wa gbadua laaro yi o. You pray this morning? Sugbon lori Jahazeli. Omo Zechariah. Omo Banaya. Omo Jeheli. Omo Mataniah. Omo Levi. 21:1-4. 2 Chronicles 20:1-4. O si se. Lẹ́yìn èyí. Li àwọn ọmọ Moab. Àti àwọn ọmọ Ammoni. Yes. Àti nínú àwọn ọmọ Edomu pẹ̀lú wọn. Gbé ogun tọ Jehoshaphat wá. Nígbà náà li àwọn kan wá. Wọ́n sì wí fún Jehoshaphat pé. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bọ̀ wá bá ọ. Láti apá kejì òkun láti Syria. Sìkíyèsí. Wọ́n wà ní Hasanosi Tamari. Tí ṣe Engedi. Yes. Jehoshaphat sì bẹ̀rù. O sì fi ara rẹ̀ sí àti wá Olúwa. O si kede awe. O se kini. O fi ara rẹ si ati wa Oluwa. O si kede awe ja gbogbo Juda. O kede awe ja gbogbo Juda. Juda si ko ara won jo. Lati wa iranlowo lowo Oluwa. Pelu. Won wa lati inu gbogbo ilu Juda lati wa Oluwa. I want you to share this program. Mo fe ke pe awon eyan wo sori ikanni yi. Share this program 10 times. Share it 10 times. Share to many groups. Epin sori ikanni popo. Oke di awe. Emi na oke di awe ni ojo ti program yi ma pari. I announce the day of fasting on the day we're going to end this program. Ni ojo Monday. Monday by the grace of God. Awe funfun la de ma fi. It's going to be white fasting. Mi o sere o. I'm not joking. Olorun gbo. I'm not joking. Mi o sere. I am not joking. Olorun si gbo ti tawon kan. The Lord see acting to people's prayers. Ninu ele ti mo wa ninu. Of which I'm one of them. O so fun mi ni wipe. He told me. Oni beere. Ask. A o si fi fun. And the shall be given. Igbagbo eni o je ko dabi pe Olorun o ko se nkan to fe. It is your faith that is hindering. Nitori pe to ba ti gbadura tan. When you pray.
or to she did something. You see, are things that you do. Olorun be o. The Lord is alive. Oluwa wa ni ati temi. The Lord is on my side. Emi o mo telomi. I don't know of yours. Emi o mo telomi. I don't know of yours. Mo de me anything mo gbagbo. And I know who I believe. Hallelujah. Amen. Job 14:7. Share this program. E pe awon eyan wole sori. Share to 10 group. Share. Ba mi share, ko ba mi share. Oh yeah. Nitori pe ireti wa fun igi ni abakelule yo si tun so ati pe eka re titun ki yo da ori ye ireti ma nbe o fun igi ti ake lori ireti ma nbe o fun igi ti ake lule tori mo ba ti le gboru omi ki o yo jade onkan yi da mi loju be si ni oye mi yete eh bojo oni ba ti le koro ojo la mi adara e pe oruko jesu the name of Jesus oluwa mo dupe o Lord I thank you olorun mo yan Lord I'm grateful before anybody today, you are going to settle me. You are going to settle me. Oh, yeah, party where you go. According to your word, in the book of Luke 18:27. According to your word, in the book of Luke 18:27. That it is for men that it is difficult, but for God, all things is possible. Call the name of Jesus, my maker. Your dara femi na. Release your wonder unto me. Your dara femi na. Release wonders unto me. Thomas saw me the nila that will enlarge me. Oluwa lada. Lord, release your wonder into my life. Your dara re femi na. Release your wonder into my life. Thomas saw me the nila that will enlarge me. It is because the Lord has endowed them with wonders. The Lord created you. You are being conceived the way another person is conceived. Call the name of Jesus. My maker. According to your word. In the book of Luke. 18:27. Yonder, Lord, Jesus, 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 Yonder, Lord, Jesus,
lórúkọ Jésù. Olúwa wẹ́yẹ dá. Yọ̀dá rẹ̀ fẹ́mi náà. Lórúkọ Jésù. Yọ̀dá rẹ̀ fẹ́mi náà. Yọ̀dá fẹ́mi náà. Thank you for coming back. I'm using another device. I don't know. Oh my God. Adura aro yi awon ogunkun ti mo wi pe emi ati e fe bo ni e ba mi pa awon eyan wole pada share e ba mi pe awon eyan wole pada please. Oh my God e ba mi pe awon eyan wole pada. Eba mi pe awon eyan wole pada. E poruko Jesu. Come of Jesus. Alada mi o. My maker. Yonda ara rere fe mi na. Listen to me. Mama so mi ni lalaye o ya poruko Jesu. Mi o pa Jesu na gbere je. Yonda rere fe mi na. Alada mi o. Yonda ara rere fe mi na. Yonda rere fe mi na. Mama so mi ni lalaye. Yonda rere fe mi na. Ko easy. It's not easy. Tori won mo pe asiri awon tin tu. They know their secret is being as Oluwa ti be. As the Lord lives. Ti emi e wa. And the spirit lives. Gbogbo bi ti okunkun ba si. At every corner the darkness is hiding. Ti emi ati e lode. To rob you and mark. Ni oruko baba. In the name of the Father. Ni oruko ti omo. And of the Son. Ni oruko Olorun mi mo. Ina emi mi mo tu won ka loruko. Mi Jesus Christ. Poruko Jesu. Call the name of Jesus. Wa ri adura yi. You will see today. Wa mo po ye ko gba. You will know you have to take. Poruko Jesu. Call the name of Jesus. Poruko Jesu. Call the name of Jesus. Nibi ti mo joko si. Where I'm seated. Mo de ngbo ohun yen ni eti. And I can hear my voice. Mo de so for mommy. And I told my daughter. Baba mi ko si. Write it down. Ma ba mi ko si. Write it down. Ti o ba so be. If you didn't say it. Mi ni so po so. I won't say you said it. Poruko Jesu. Call the name of Jesus. Wa mo po ye ko gba. You will know you have to pray. Share this program. Share the program to many group. Si opolopo ifo. Ba mi pada share e. Le share the program. Ni 10 times. 10 times. Poruko Jesu. Call the name of Jesus. Eleyi le gan o. This one is tough. Eleyi le gan o. This one is tough. Ma gbagbe. Do not forget. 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 Jeremiah 32:26. Ma kilo so. Jeremiah 32:26. Nigba na ni oro Oluwa to Jeremiah wa wi pe oro Oluwa to eyin ta nwo mi o de to bi si gangan fun ara e wa wi pe wo emi ni Oluwa emi ni Oluwa Olorun gbogbo ara ti o soro fun mi bi se so kan wa ta Olorun o le se there is nothing impossible you are going to call God this morning oruko Oluwa oruko Jesus God name of Jesus Oluwa o oh Lord awo gbarada ti orogun ogo wo nitori temi the fraternity of destiny changing. Awo gbarada. The fraternity of destiny changing. Bẹ́ẹ̀ni, ẹyin ta ba jẹ ni emi, e mo ko ti mo so. No, you don't know what I'm saying. Awo gbarada wo ni orogun ogo
wọ nítorí fẹ́. The fatality of destiny changing. That my enemy has entered into. Tí wọ́n fi ń gba ara mi jẹ́. That they used to short change my destiny. Dẹ́ni alára rìn ní òfò. That makes me the owner of my life. Ìbéèrè wípé. The Bible says. Iná ṣáájú Olúwa. Fire goes before the Lord. Ó sì ju àwọn ara. And consume his enemies. Àbí orúkọ jẹ́. By the name of Jesus. Àwọn gbàràdà. The confederation. Tí arákùn ògó wọ. That the wicked ones have entered. Nítorí tèmi. Concerning my life. Ó fi ń gba ara mi dá. That they are using my life. Tí èmi alára. That I am the one who is walking in the Oluwa. The fire of the Lord. Oh, yeah, to walk in the Oluwa. That's the day. Oluwa, I won't barada. I won't barada. He don't need me. Don't be barada. I won't barada. Oh, God, Jesus. Hey, man, I feel no fear. Oh, God, Jesus. Oluwa, he don't to walk out. He don't to walk out. He don't to walk out. You think I don't know what I'm saying? Mo mọ nkan ti mo sọ dada. I know what I'm saying. Nje eje mo wipe. You know. Elomi. Some people. I'm for to e bayi. They will use your picture. Mi o sere o. And they will be invoking. They will be invoking. They will be invoking terrible things to it. One person ni ma invoking nkan ti o da. They begin to invoke negative ordinances. Iseda eni mo. That this person I've called unto your maker. Iseda eni mo fe ni. I've called unto your creation. I want to send you another. Iseda eni mo fe ni. I've called unto your maker. Let me send you. Let me reveal this to you. O ba gba. If you allow any. O ba gba. If you allow them. Paye e paye kiye. To manipulate your life. You are your own. Iwo lo mo. Oruko Jesu. Call them of Jesus. Oluwa. Oh Lord. Ba lo wo awon gbarada nitori temi. Ta lo wo awon gbarada nitori temi. Oluwa o temi. Ọba gbogbo. Don gbara mi da don gbara awon omo mi da. Jesu Olugbara. Ti emi alara ti mo rin lofo. Oruko Jesu. Ina saju Oluwa. Baye. O si ju awon ota re. Oluwa o. Gbogbo awon gbarada nítorí èmi adébí sí àlùkò iná ọlọ́run ọyọ tún wọ gbọ́dọ̀ Even the one that owns the prayer is not taking it. One is so sharing. Oh, I know what I'm saying. One is so sharing. I know what I'm saying. Call the name of Jesus. Call it. Oluwa. Oh God. Ta lo wa wo gbarada nitori pe. Ah, oba ohun. Ani mo so fun e. A mo pe mi. Eni ko pe mi. Ni ko bi odun mewa sey. Mo ni call me about 10 years. O ni lady titiwa. Where is my own house? Where the Oni gbogbo awon egbe mi ta jo nkorin. No ni lady. Mo ni lady temi wa lori okere o. O wa lori oke Olorun kole. O wa lori oke ido ile. O wa ni ori oke orebu. Ile di ti temi niyan. Je ki so kini kan fun e. Ma ba won da sha pe ko saye o. Aye wa. Bibeli wi pe the Bible says buru ni gbogbo ojo. All these are evil. Ṣùgbọ́n àdúrà ni a fi ń ra ìgbà pẹ̀lú. Èmi ti rí. I've seen it. Tí wọ́n mú fọ́tò èèyàn dání báyìí. I've seen some a guy's picture being taken. Tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. And they begin to invoke. Ẹ̀jẹ̀ dẹ̀ ń jáde lára ẹ̀. Blood. Ẹ̀jẹ̀ ń jáde lára fọ́tò. Blood was gushing out of the picture. Ibi tó bá rìn dé ló máa mọ̀ mọ́. Oh yeah. Orúkọ Jésù. Call the name of Jesus. A ló wo awọ gbàràdà. Olúwa. Nítorí èmi adébísí. Olúwa. Olúwa. Àléyàn kan. Olúwa. Bí mo ṣe wégele yìí. A mu photo mi, a copy photo mi. The person will copy my picture? Mi o sere o. The person will copy my picture? Ani ewo. Bi eni seri gangan. Be ni ke se wa mi ran gele yen ke ni aso yen. Be ni ke se aso yen na. Be se beji ni mi ni. Oh God.
se mo wa ye ni beji ni se beji ka fe ma sagbara mi o se beji na o mi that oluwa oluwa o ti ba korin ka ni mo so pe ebo ope o na lo se nkan kan to se ma ni ope ninu a se pepe ope mi o se re o oluwa ti ma so pe alara ire o na mesho po ni nkan kan to ni ara e poruko Jesus God name of Jesus ta lo wa wa awo gbarada ni oluwa to gbara mi da oba orun ti emi alara Jesus oluwa ti ya nje mi Jesus oluwa oluwa binu ta na aro oluwa gege bi oro re oluwa to so wi pe ina saju oluwa o si ju awon ota re gbogbo eni to wa wo gbarada to gbara mi da ina awon to ba je ni emi loro ile ye igba ta da mi ah mi o wa ye ni beji of course se beji ni mi ni oh my god oh bibi ni beji I'm not born in se wa bi wa na ni beji you are not a twin as well ah ah se omo omo muri aina se ko yato so omo yunusa e poruko Jesus God no Jesus tani wa laye eni aye mi lara whose existence is hindering my progress oluwa mami mi kokon ni orogun ayanmo segbe ninu aye mi orogun ayanmo segbe e poruko Jesu loruko Jesu ta lo sora re di orogun ayanmo mi oluwa e sofo dan oluwa e se dada no ya oluwa Jesu oluwa Jesu oluko Jesu olorun gbo agbaye o ta lo sora re di orogun ayanmo ninu aye mi mo pe ni ba sora re di orogun ayanmo oya ko sofo dan oluko Jesu share si group to ba wa share the program to your group oh mo boya na won iwo na le je olugbale yan kan na ro you may be somebody's deliverer adura ti mo ngba yi this way I'm taking oh gbon bi kokan you have not had it from me oluwa lo fun mi the lord gave it to me wa poruko Jesus you call name of Jesus awo gbarada oluwa awo gbarada oluwa niko bi odun die se mi sha ri pe nkan se mi olohun kan ma se mi ki lo se ebi si nkan ma nse mi ke ase lo mi lo nje alabiye ase lo mi lo nje oruko ti mo nje mi o sere o gbogbo eto to ye ko to si mi odu e no nko lo o wa dijo ko oko aburo mi wa pe mi pe anti se bi se alawiye ti pe meji ni oluwa mo le oko ni a oni rara o ni o lati pe meji mo le oko ni oju mi ma ti ri to go mo le oko ni to ba ti wa pe o de mo po nkan lo nko orin yen o awa bes ni ko o wa dijo ko eni yen wa ni tori onuri ta se pe yin gan eko orin ta se pe bi se alawiye to wa ni o ti wa mo pe eni yen ti get o oluwa binu kuro eni wa ni anti e je lo ma gbadua eh ori oke oluwa ta lo ngbara mi da mi o sere o tawon yan ba ti pe mi pe ki won ba won sise to ba ti pe mi excuse me to ba ti pe mi okan mi a ti wa nbe to ba kan fi ma to kini wa gbo ah ah
ati send owo si yin se mi o mo ruko mi ni won le ni a eyan ko ese wa business si ni e po ruko Jesu ta lo wo awo gbarada nitori ide so gbara emi alarada se won bi mi ni beji ni won bi mi ni beji na e po ruko Jesu mo mi je gbadura eyin ta wa nilo ibeje kan gbadura oluwa ta lo gbara mi da ta lo wo awo gbarada nitori temi ti emi ologo ti mo fi ri bi olofo gege bi oro re oluwa pe ina saju oluwa o si ju awon ota re ina olorun o ya kolu won gbogbo awo ka won mo ya bi won ti ku pa ruko Jesu gbadura You will take that letter by yourself. Call the name of Jesus. The hand of the mighty ones I meet. When my heaven of mercy ought to open. The mighty hand that I meet. At the point, when my heaven of mercy is open, what are you waiting for? I bet that. Wither. I show for that. Wither. I for Jesus. Oh, what do you love? You pray here and there. Laaroy, this morning. Ina oru tu ele. Amen. O tu emi na ele. Amen. Adituni. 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 Eni to ba fi fun lo ma mo. You only understand his mind when he gives to you. E pe oruko Jesus. Call the name of Jesus. Owo aju ni lo. The mighty hand. Ti mo kan. That I meet. Owo aju ni lo. The mighty hand. Ti awon omo mi kan. That my children meet. Ni korita ti orun anuba ti fe si. At the point when heaven of mercy is about to open up to them. Ki le se laye. What are you waiting for? E so for that. Wither up. E gbedanu. Wither up. E poruko Jesu e gbadura. You're going to take this prayer? The power of the tongue that is binding me. The efficacy of the tongue that is working contrary to my mercy. You know, on this mountain. Lori okeyi. You are what you say you are. Oje o to ba fe na so ko oje. No sero. I'm not joking. Pa poruko Jesus. You call the name of Jesus. O so fun e. I tell you. Aladura lo ga ri no. The prayer list is the champion of this year. Mi so pe ko si ran. I didn't say you don't have vision. There are visions. You know what? There are visions apparently. What? But you must learn to pray. E ma gbadura. Pray. Lai semi. Without ceasing. Ati lai sha. Without ceasing. O mo pe ina ti bolu won ni bi to wa. There is already fire in their camp now. Oni won se se nkan ton se yen. Their fire is in disarray. Their fire in their camp is scattered. Call them of Jesus. Oru anan to de mi. The efficacy of the tongue. To so pe
anu oto si mi. The poisonous effect of the tongue that says I do not deserve mercy. Oru anu to de mi. The poisonous effect of the tongue to so pe anu oto si that says I did not deserve mercy. Oluwa to pari program before the end of this program. Oluwa poru e. Extinguish the power. Oluwa poru e. Conquer the fire. Eleyi ti awon ise laye mi o to the power of this tongue is enough. Eleyi ti awon ibi to se laye mi o to is enough. E poruko Jesu e gbadua. Ni oruko Jesu, ni oruko Jesu na ka Jesu Kristi. Oluwa oru awon to de mi. Mi o to so pe awon o to se mi. Ni oruko Jesu Kristi. Oluwa poru e. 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 Mo fe ko ba mi share program. I want you to share the program. Ni 5 times. Five times. Adura yen ku bi meta. We have just about 3 more prayer points. Gbadura elekeji. Take the prayer point second time. Oluwa. Oh Lord. Oru awon to de mi. The poisonous effect of the tongue that is binding me. Ma mu mo ko kini eyin te follow mi lori Facebook. Those of you that follow me on the Facebook. Ohun ti mo nko from experience ni mo se nko. Whatever thing I write from experience. Oh, eniyan soro daku ma fokotan eniyan soro ma se gbara le won ore fore seso odori ore ke won o tun faya ore saya orogun iya omo ajumo kegbe gbogbo o famo logun ikaje ma se gbetele eniyan o won le se eniyan ni ka o eyan soro people of the world are wicked eyan bidi yan people of the world are wicked the moment to ba mu won debi ti ona tin la fun moment you take them to that place where you have opportunity ona bo se ma gba be they will look for every means to block the place this morning do not accept unnecessary do not accept unnecessary defeat call the name of Jesus the powerful effect of the tongue that is binding me and negates my mercy Lord extinguish it conquer it today conquer the effect conquer the effect oruko Jesu e gbadura oruko Jesu agbara e Jesu Oluwa awon to de mi Oluwa awon to si mi Oluwa poru e subdue the effect Oluwa poru e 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 alagbara o Oluwa poru e oba mu Oluwa poru awon to de mi Oluwa awon to si mi Oluwa poru e oba orun poru e oba awon to Jesu Oluwa wa amen tun gbo ona ta won ma ngba fi aran de niyan another way they used to use the tongue to buy you ya kin loruko yan kon bi bayi let me use somebody's name when they want like Bumi Alimi Komolafe yi o I love this Bumi Alimi Komolafe agbo ki lo like ni what is special about her on the like eno I just love her person ki lo like ni what is special about her very stupid a person very arrogant you are not stupid I'm just you know very stupid ki lo like ni pa they want to look for every means to rubbish you the one shall wa ona every means to block to block you from receiving that favor awon wa pada lo si they will not go back aye burugo people of the world can be wicked gbo eyin te n jaja han ni bi bayi those of you that are fighting a battle of the tongue gbo eyin ti oru awon ti da duro those of you that the poisonous effect of the tongue has been not siri olodun I decree into our life ka to pari program before the end of this program tu sile re de loru mi Jesu oluwa eni ni mo tu e sile mi mo fi aijepo aijeyo I pray for you without aijata lati bi ojo marun mo fi soro ase sinu aye mi I decree into your life today ami meje lo ma fi claim 7 amen is what you need to claim it gbogbo odaju abiyamo all the wicked ones
ọ̀dájú ènìyàn. All the wicked ones. Tó fẹ́nu dé ọ. That is binding you with their mouth. Tó fẹ́nu dé iré rẹ. That is binding your goodness with their mouth. Lọ́dọ̀ olórí àlejò. In the sight of your destiny help. Ní orúkọ Bàbá. In the name of the Father. Ní orúkọ tí ọ. And of the Son. Ní orúkọ Ọlọ́run. And of the Holy Ghost. Àmì méje ló máa fi claim. Seven amen is what you need to claim. Ìjọba bọ́ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù. Àmì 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 lórúkọ Jésù. Mo mọ nǹkan tí mo ń sọ. I know what I'm saying. Wọ́n léèyàn kan ni mo ṣeun. Somebody says I'm offending. Mo ní ẹ bá mi bí kí ni mo ṣe. Ask the person what have I done. Ẹjọ́ ẹ bá mi bí wọ́n. Ask the person what is my offense. Kí ni mo ṣe. What is my offense. Mo ń sọ̀rọ̀ nípa ènìyàn. I'm talking about people. Má gbàgbé mi ò kúrò lórí topic wa o. I'm still on our topic. Beauty for ashes. Ọ̀ṣọ́ fún eérú mi. Orí ẹ̀ làwà o. We are on it. Èèyàn burú. People can be wicked. Mi ò ṣeré o. I'm not joking. You see me. Ẹ wo mi. Kí n má gbọ́ pé èèyàn ní ṣòro ni. Except if I didn't hear you have challenges. I can go to any length. Màá gbìyànjú láti rí pé mo sa ipá mi. Even to my own detriment. Sí ìpalára ara mi gan gbà mí. Mi ò ṣe rẹ o. But tí ọwọ́ ẹlòmíì bá ti tara bá ti tù wọ́n díẹ̀. The moment they are settled. Wọ́n á gbàgbé ibi tán bá gòkè. They will forget the point at that point they were lifted. Ẹ jẹ́ ká sọ fọlọ́run. Let's tell God. Olúwa. O Lord. Oru àwọn tí mò ń kàn. The poisonous effect of the tongue. Níbi tó ti yẹ kí n kan ìrànlọ́wọ́ ńlá. That is debarring me from receiving great goodness. Olúwa pala àwọn. Lord suffocate it today. Pa oru àwọn yẹn. Subdue it today. Pa oru àwọn yẹn. Subdue the effect today. Ẹ forúkọ Jésù ẹ gbàdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo oru àwọn tí mò ń kàn ní ìkóríta ìgbẹ́dìde. Ní orúkọ Jésù. Olúwa pa oru àwọn náà. Olúwa pa oru àwọn. Gbogbo oru àwọn tí mò ń kàn. Olúwa pa oru àwọn náà. Olúwa pa oru àwọn náà. Alágbára o. Olúwa pa oru àwọn náà. Ọba ọ̀run o. Olúwa pa oru àwọn náà. Jésù Olúwa wa. Ọwọ́ ọmọ kankan tí mo adopti. You know one time. Àdìpẹ́ parí. Ọmọ kankan tí mo adopti. You know my side. Téèyàn bá ti wá rojọ́ èèyàn kan ní kúrò. When you now come to me to tell me something. Ẹ̀mí yàn sọ fún mi pé. The spirit will tell me. Bísí má dà ló. Don't mind him or her. Ó máa ro tiẹ̀ náà. Bó ṣe wá ro tèèyàn kan fún ẹ. The way he's doing now. Àfi bíi pé mo ti mọ̀. As if as I've known. Ọkọ ìdíjọ́ kan ni. On a day. Lẹ́yìn kan bá pè mí. Somebody called me. Ló bá ní mọ́mí. Mọ́mí. Mo kò fẹ́ sọ fún yín ni o. I want to tell you. Ẹ ṣọ́ra o. Be careful. Ẹ ṣọ́ra o. Be careful. Ẹ ṣọ́ra o. Be careful. Gbogbo àwọn tẹ́ ẹ pọ̀n. All the people you are backing. Kọ́ lọ mọ o. They are not children. Ẹlòmíì. Some of them. Ó fẹ́ máa farun yín lẹ́yìn ni o. Some of them are even biting your neck. Ẹlòmíì. Some of them. Bí pé kẹ ṣubú kẹ kú ni o. For you to stumble and for them to die. And I kept quiet. Mo wá palm. I kept mi ò sọ̀rọ̀ mo wá bẹ̀rẹ̀ sí ní wòye mo wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀sí ẹniyẹn mo tẹ̀sí ẹlẹ́kìn ní ó fèlì mo tẹ̀sí ẹlẹ́kẹjì ó fèlì mo tẹ̀sí ẹlẹ́kẹ tó fèlì jẹ́ kí n sọ kí ní kan fún mi kì í ṣe bọ́rọ̀ bá ṣe gbóná. You don't act the way things happen. Kò ṣe react. Don't react the way things happen. Toro ò ní gbọ́ mi. Because you won't hear another one. Mi ò ṣe rẹ o. Ah my God. Ṣé orí inú mi ọ̀rọ̀ wà ń bẹ̀. Wọ́n ní tinú títa máa ma gbé ta ọ̀rẹ́ wa ò kúkú ní ìbàjẹ́. Our friendship will not end. Ọ̀rọ̀ ni ò ní pa wá. We will only stop talking something sensitive. Olúwa oru àwọn tí mò ń kàn. The poisonous effect of the tongue. Nígbà tó bá yẹ kí ìrànlọ́wọ́ ṣì fún mi. That I meet at the point when I ought to receive mercy. Ká tó parí program. Before the end of this program. Yẹ̀yẹ́ àwọn náà. Disgrace the tongue. Yẹ̀yẹ́. Disgrace the tongue. Jótẹ́. Disgrace the tongue. Jókàbù. Disgrace the tongue. Àpòrúkọ Jésù ẹ gbàdúrà. Ní orúkọ Jésù ní orúkọ Jésù náà Jésù Kristì. Olúwa olúwa àwọn tí mò ń kàn. Nípa láti ẹ kí n rí àlọ́gbà. Olúwa tí program mi tó tán. Olúwa yẹ̀yẹ́ àhán. Gbogbo orú àwọn tí mò ń kàn. Yẹ̀yẹ́ àhán náà. Yẹ̀yẹ́ àhán náà. Olúwa yẹ̀yẹ́. Yẹ̀yẹ́ àhán náà. Jótẹ́. Olúwa yẹ̀yẹ́ àhán náà. Olúwa mo bẹ̀ ọ́ nì. Olúwa mo bẹ̀ ọ́ nì. Lórúkọ Jésù Kristì. Yẹ̀yẹ́ àhán náà. Yẹ̀yẹ́ àhán náà. Olúwa mo bẹ̀ ọ́ nì. Olúwa yẹ̀yẹ́ àhán náà. Olúwa yẹ̀yẹ́ àhán náà. Olúwa mo bẹ̀ ọ́ nì. Yẹ̀yẹ́ àhán náà. Jésù Olúwa wa. Ààmì. Yóò jẹ́ pé kì í ṣe pọ́lọ́ àwọn ògbọ́ tiẹ̀. It is not that the Lord has not acted to your prayers. Ìṣọ́ra kékeré ló nílò. You only need to be careful. Ìṣọ́ra. You only need to be careful. Love all. Fẹ́ràn gbogbo ènìyàn. But trust none. Má ti gba ẹnikẹ́ni gbọ́. What did I say? Fẹ́ràn gbogbo ènìyàn ṣùgbọ́n má ti gba ẹnikẹ́ni gbọ́. What did I say? Fẹ́ràn gbogbo ènìyàn àwọn má ti gba ẹnikẹ́ni gbọ́. Love all. Fẹ́ràn gbogbo ènìyàn. But trust none. Mo mọ ìránṣẹ́ Ọlọ́run kan. I know a servant of God. Ó ní ọmọ kan tó ń tẹ̀lé. He has a boy that goes with him. Látayébáyé la máa ma réyàn bíi Elijah àti Elisha. From time past we do see Elijah and Elisha.
taye de fi ma pare a ni fe Elisha ati Gehazi ku until the end of the world will continue to see Elisha and Gehazi. Eni to ni church yen o si nile. The owner of the church is not around. O wa ni ke yen wa shagra ni church. Okay, somebody said you should come and pray. Koga to de before the master come. Ki oga to de before somebody come, the master comes. Omo she oga the servant. O ti mu eni ti o wa ba oga e. He has taken the person that has come to see the boss. O ti mu lo sori oke. He has taken the person to the mountain. Nigba ta shiri e ma tu. By the time the secretary. Mo she so kale be nu. As they are coming down. Be leni to ni church. The owner of the church comes. And I was there that day. Mo wa nbe. Mummy e wa binu. And the woman of God was angry. Mummy e ni binu. You don't have to be angry. Le fe ma binu si. Why do you have to? You don't. Sure, ogun sora ni. What you need to be careful. The Lord is only telling you to be careful. Iwo na to ngba mi la. Those of you that are listening to me. When we pray, and I talk to you, ma tu be soro. Olorun gbo. I will tell you the truth. Ma so to fun e. If you care to listen. Bo ba fe gbo. If you care to listen to. Bo ba fe gbo ni o. Love all. Fẹran gbogbo eniyan. Trust none. Ma si gbe kele enikeni. Love all. Fẹran gbogbo eniyan. Trust none. Ma si gbe kele enikeni. I'm talking. Mo n soro from experience. Ninu iriri. Ohun ti o ba sele si. Whatever thing that has not happened to me. Mi ni so po sele. I won't say it has happened. O kadura meji. You have two more prayer points. Oluwa. Oh Lord. Leni gogo. Today. Fi ipinya saarin emi ati emi osi. Put a separation between myself and the spirit of poverty. Leni. Today. God of today. Olorun oni gogo. Fi ipinya saarin emi ati emi osi. Put a barrier between me and the spirit of poverty. Oluwa mo pe oni lo ni gogo Oluwa fi pe sare mi ate mi osi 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 Loruko Jesu Olugbala fi pe sare mi ate mi osi Loruko Jesu fi pe sare mi ate mi osi Loruko Jesu fi pe sare mi ate mi osi Amen. Now listen, egba mi, another example ani pe pari o. Boni Eola tomorrow ati Monday is going to be insere o. Mo fe se nkan ko. I want to do something. Mo wa so fe yan ko. And I told somebody. Mo wa so lo ni oju eyan ko. I told somebody. Mo wa so loju eyan ko. I told somebody. Eni e wa ni Olohun ti gbo. I've had you. O ba pada ba mi. And later o ni anti. Mo de le nkan to mo kini ise o. I know somebody that know how to do this thing. Se e gbo mi. Can you hear me? Mo leyan kan. I have somebody that can do this thing. To mo kini ise. That knows how to do this thing. O meni yen wa. He brought the person. Ko pe bi ose kan. A week after. Eni ti won mu wa. The person they brought to me. Lo ba gbe ni pe mi. Came back. Lo n pa teni to mu wa je. And was rubbishing the person that brought him to me. Mi o soro. The person introduced to me. Mi o je de. Is trying to rubbish the one that I introduced him. Ṣugbọn mo ti mọ ru eyan to. I already know the kind of person he is. Iwo na. You. Mi o ni ko ma ṣe ore o. I didn't say you should stop being good. Ore pe. It's good to be good. O de ma n gba yan. And deliver you in times of trouble. Ni ọjọ iponju. In times of trouble. Tori ọjọ iregun. Because of day of tribulation. Leyan ṣe ma n ṣe ore. That is why you are good to people. Bẹẹni. Mi ṣere o. I'm not joking. Tori ko le roro so. For you to have something to say. Keep on do the oyibo ina nikan. Ki ma ṣe ore lo. Keep on the good work. Ma keep on being good. So trust, love her. Fẹ́ràn gbogbo ènìyàn. Trust none. Má gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni. Níṣẹ́rẹ́ ya àyàfi ara ẹnìkan. Accept yourself. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Olúwa léni. O Lord today. God of today. Ọlọ́run òní. Fi ìpínyà. Put a separation. Sáàrin èmi àtòkùn tí mo jà. Between me and the battle that I am fighting. Beauty for ashes. Ọ̀ṣọ́ fún eru mi. Olúwa. Oh Lord. God of today. Ọlọ́run òní. Fi ìpínyà. Put a separation. Sáàrin èmi àtòkùn. Between me and my problems. Tó ń jà ayé. The battle that is fighting and fighting. Ẹ̀porúkọ Jésù ẹ gbàdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára Jésù. Ọlọ́run òní. Ọlọ́run òní. Ọlọ́run òní. Ọlọ́run òní. Ọlọ́run òní. Tí ògùn tó ń jà ayé mi. Fi òpin. Fi òpin ṣogun tó ń jà ẹ̀mí à. Fi òpin tó ń fi òpin tó ń jà ẹ̀mí. Fi òpin ṣogun tó ń jà ẹ̀mí. Fi òpin sáàrin ẹ̀mí àti ogun. Fi ẹ̀fẹ̀ sáàrin ẹ̀mí àti ogun tó
mo nja mi loruko Jesu ngbala fi pesa le ma togo ti mo nja ogun to doju ko mi ogun doju ko mi oluwa fi pesa mi ati fi pesa re mi atogun fi pesa re mi atogun loruko Jesu fi pesa re mi atogun to nja mi fi pesa re mi atogun to nja mi wa adua Jesu oluwa wa a ti fe lo seto. We are about to end so li pa program yi fun 100 wa lola o. Bring 100 people to this last platform. So wa ri ojo ta ma pari on the last day. Se mo ti fun wa ni sam ta ma ka le. I'm not giving you sam. Sam 27 nigba meta. Sam 27 three times lo ma ka si omi ato. What are you going to read today? Ba ti wole ba ti se program yen aso ran si olorun to gba ti mo ti ri won de wole wa won wo program yi won de kuro le won de wa bi sam 27 nigba meta. A fe korin wa ta nko yin ori mi e ba mi tan ma ko iyanu e da mi ma ko anu ki wo so ninu ijo eniyan wi pe mo ri iyanu oya oya ori mi ma ko iyanu e soro soke o da mi. Ki won so ninu ijo eniyan wi pe mo ri iyanu e poruko Jesus. God name of Jesus. Oluwa ko run oni to wo before the sunset of today. Je kan iyanu to soro gbagbo. Let me eat miracle that is hard to believe. O to ba ka yan laya something that is big oni won pe ni iyanu is what we call miracle or wonders. Am I really talking? Mo so ki orun oni to wo before the sunset of today. Oluwa je nkan iyanu ayo lo surprise me beyond my comprehension. To soro gba surprise me beyond my comprehension. Oluwa Jesu to gbadua ki oruko Jesu ni oruko Jesu ni agba Jesu Oluwa ko orun oni to wo Oluwa je nkan iyanu to soro gbagbo je nkan iyanu to soro gbagbo kan iyanu wa to soro gbagbo je nkan iyanu to soro gbagbo je nkan iyanu to soro gbagbo ko orun oni to wo ki orun oni to wo There are 7 of you watching me at this time. Ami eme san lo ma fi claim. Your 9 amen is what you need to claim this. Orun anu fun igbedide la. The great heaven of all. Eru fi ma ba wo gangan fun ara e ko mo pa. Loruko Jesu o si fun wa o. Ami, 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 loruko Jesu. E gbadura yen nigba keji. Take the prayer point. Oluwa ki orun oni to wo. Before the sunset of today. Je kan iyanu to soro gbagbo. Let me receive surprise that will beat human comprehension. Je kan iyanu to soro gbagbo. Surprise me beyond human comprehension. Oluwa Jesu e gbadura. Oluwa Jesu, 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 Oluwa wa. God name of Jesus. Ati fe seton. You are about to end. Oluwa Lord.
Ki program yin to to. Before the end of this program? Leyin program yin. After this program? Je roro so. Give me mouth to speak. Je roro so pe Olorun n bu adua. Give me mouth that the Lord answers. Nigba to ba ni eru. When you now have testimony. Awon to bu e po tun ti lawo bi si. People that have been abusing you. O tun ti lawo bi si. They have been saying, yo, you're on that program again. Nigba ti won ba ri ara rere t'Olorun fi e da. When they see the great one that the Lord wrought in your life. Mi o sere o. I'm not joking. Mi o sere. I'm not joking. Sori gbogbo nkan to ba nla koja ba. Everything you're passing through. Ma binu. Take it as it is. Mi sere o. Take it as it is. Ni ko pa ni ko jina. In no distant time. Omi agboto. Water will go its way. Eje agboto. Blood will go its way. Oro ato so. And the time to speak will come. O ma roro so. Amen. Mo lo ma roro so. Amen. Emi na ma roro so. Amen. Wa poruko Jesus. You call the name of Jesus. Ko orun oni to wo. Before the sunset of today. Bo na se fe se mi o mo. As the Lord is going to do that, I don't know. Oluwa je nkan iyanu to soro ba. Surprise me beyond human comprehension. Je nkan iyanu to soro. Surprise me beyond human comprehension. Iwo ti won ti nko letter termination appointment e. You that letter of termination of appointment is being typed. Ayin aye cancel. Amen. Jesus. Emi mi mo cancel. Amen. Jesus. Obo ni ma je mu cancel. Amen. Jesus. Mo re yan kan to joko sori aga. I can see somebody seated on a chair. Eye ko wa mi aga yen mo ni dura. And the person is somebody is shaking the chair under ah. Oni tumo. There is a meaning to it. Gbogbo eni keni whosoever to binu ipo to wa yen. That is antagonizing the position you are occupying. To se bi pe ko n li e ku oni. That is striving to pull you down. Ko n le joko. For him to occupy the position. What mo ba soro? The person I'm talking to? Omo ra yen. You know yourself. Ni oruko baba. In the name of the Father? Emi mimo yeye ru emi be. Amen Jesus. Nibi to wa yen. Wherever you are. Dide. Rise. Dide. Rise. Dide. Rise. Dide. Rise. Teni yen mo le le meta te mo le. Begin to march on the person three times. Ti ba ti se agura yi. When I take wa wa join ese mo le le meta. You will march on the person three times. Gbogbo enikeni. Whosoever. Odaju eniyan. The wicked one. Eni to sumo e. The one that is closer to you. To soro gba. That is hard to suspect. To ni afidada. That says at all cost. Ko ye aga ogo mo eni. Who you down? Ti inu idide re bi. That is against your own. Ni oruko baba. In the name of the Father. Ni oruko ti o. In the name of the Son. Ni oruko Olorun. And of the Holy Ghost. O ya lo gun moke. Amen. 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 Ni oruko Jesus. Aye burusha. People of the world are wicked. Do not forget. Ni ojo Monday. On Monday. Awe fufu. White fasting. La ma fi pari e. It's going to be the end of it. La ma fi pari e. It's going to what we're going to use to end it. La ma fi pari e. We're going to use that to end it. Psalm Tamaka. The psalm we're going to take. So mi wale ni. Psalm 27 three times. Psalm 27 three times. To ba ni osan bayi. If you don't have all it down. Lo wa o. Go and get it. Tori a ma pari e. We are going to end it with all it. Ni ojo Monday. On Monday with all it. Sori ojo Monday. On Monday. It's going to be. Emi ko lo ma se. I'm not going to do it. Olorun lo ma se. God will do it. Ki se eniyan. It's not going to be me. To fi ma se ke. That is going it's not going it's not man that is lie. To fi ma paro. It's not man that is going to lie. Gbadu atagbala. All the prayers of taking today. Mo foruko Jesus mo fi seal. I use the name of Jesus to seal. E shami mo foruko Jesus mo fi seal. Amen. Pa wa poruko Jesus nigba me. You call the name of Jesus three times. Amo ko to lo poruko. Before you call the name of Jesus. Listen to me. Egbo mi. I'm not forcing you. Mi o mu yin nipa o. I'm not forcing you. Mi o mu yin nipa. Ni ona kan tabi ona meji. In another way, in one way or the other, sorry. Ti Olorun ba le lo yin. That the Lord can use you. Fun ise iranse yin. For this ministry. Mo fe ko step up ju eleyi lo. I want us to step up. Go to another level. Eri pe mommy mi kan won ra tablet kan fun mi recently. One of our mothers got for me a tablet of recent. Gbogbo nkan ti mo lo la ti mo lo everything we are using this money as well. Mo ni to kile yin loyibo ma pe bi devices bi orishi meta. I have about 3 different devices. Ona kona tolorun ba le gbarun e lowo. In every form that you think the Lord can use you to fi le ran
to help the ministry. I'm not forcing you. Mi o kan nipa fun yin o. Sugbon to lorun ba fi si e lokan. If it is laid in your heart. Our marathon prayers. O iyin ta ma nse. Ojo oku ojo meje leni. We have about 7 days to eat. E ri pe nigba ta bere. When we started. Ijoko la fi bere. We started sitting. Olobuka. We started in the local. But ososu. But now. Long step of sin. Stepping up. A de gbe awon olorun. And we bring in singers. To ba de lo. When they are going, they won't go empty handed. Woni lo ni kini. But need this party gbogbo nko ti ori ta ma nlo yen. All the things you see us use. I'm a renter ni o. We do renting. Iwo ti Olorun ba le lo. If you know the Lord can use you. Fun wa. For us. Awon nkan ta fe e ba mi type e ma wa pin e. E type si as comments. Okay. So ma pin e. Okay. Eyin t'Olorun ba le e je kin kokko ka na. Eyin t'Olorun ba le lo fun wa. To fi ma tun ma se wo dada. So feel that the Lord can use. A fe mixer. Audio interface. Equalizer. A fe professional drum sets. A fe compressor. Then system. Ki le yan loyibo ma npe. Oh my God. System, laptop, afe audio link, microphone, ati microphone stand. Ele ti Olorun ba le lo yin fun nibe. Whichever one you think the Lord can use you for. Ba se ma nse lososu yen. That is how we do it. Gbogbo ogo je ti Olorun. All glory to God. Owo la ma na si. Money is involved. So, please. Eyin ti Olorun ba fi si lokan. To so that the Lord laid in your heart. Ele WhatsApp me. You may WhatsApp me. 0803 667 4610 That Lord will bless you. Amen. As you do so. Amen. Gbogbo awon kan te ri ta ma nlo yen. Alo ma rent e no. Gbogbo nkan ta fi se na ile na wa yen. Alo ma rent e ni. It shall be well with you. Amen. In Jesus name. Amen. So please. If you want to help us. If you want to support us. You want to support this decision. Microphone ti e wa bi kini we won pe drum set. O wa very very important. Gbogbo e lo important gan. So ele ti owo yin ba kan be. I'm not forcing you. Mi o kan nipa o. Bo en ton Olorun ba fi si lokan. If it is laid in your heart. Ki e se fun wa. It shall be well with us in Jesus name. Amen. Mo fe ki woli Olorun to wole yen. I want the promise of God that comes. Mo fe ko wa fi ase si program yi. Ki baba se ndara to se final ase. Don't forget ago mefa laaro ola. Reverend Olatuja. Oro ase meje. To gbona mo fe ke ba mi so sinu aye awon eyan oya won to wa lori program to de gbagbo laaro yi akoko oro ti ma akoko so fun on leleyi lati oni lo ni oruko baba ati omo ati emi mimo ofa to ndarin wa to lori ko jade ko ami jesu oro ase elekeji leleyi eni to ma fi aye sile to go re o buyo oro oluwa wi pe ni ojo ti isaya oba ku emi ri oluwa njoko lori ite ti oba ku ko ti ri oluwa ni to ma ku to go re o bu jade tawon eyan o ri o ko lo ku lojiji ami jesu eleketa leleyi ohun to tin jade lataaro si aye re yi mo pase eni to ndi olowo loruko jesu yo subu niwaju ami jesu mo la subu niwaju ami oro ase lekerin leleyi gbogbo agbara to gbade ti ojo ayeye iwo to n gbo mi yen to fi pamo to n ye ojo ayeye re lododun loruko jesu emi mi ma fi sesin ami jesu ohun kan jade si kaini o de die isansa ati alarin kiri gbogbo eni keni ti o je ko duun le baba re to n le o nile ti won so pe ogun ile baba lo n ja iwo to n gbo yi iwo obirin to n gbo mi yen ti won so pe ogun lati le yen alagbara to duro ninu le yen bi kinun o ma ya wiri amen jesu gbaro oluwa eni kan soso to ma ri laye to ni ri iya mo
gbọ́rọ̀ olúwa ẹnìkan ṣoṣo tó máa mọ̀ láyé tí ìtàn rẹ ó yí padà ó yà lọ pàdé ẹ ẹlẹ́ẹ̀kẹfà nílé ìwọ tó gbóhùn mọ̀mọ́ yìí láàárọ̀ yìí mo dá ìpè mi pọ̀ mọ́ ìpè mọ̀mọ́ yìí lórúkọ jésù wàá bẹ̀rẹ̀ sí ní dìde àwọn kan wà lórí platform yìí lọ́wọ́lọ́wọ́ gbogbo ipò tó na ọwọ́ sí yẹn tó wù ẹ́ yẹn lórúkọ jésù ó yà lọ jòkóó nígbà ẹ̀jẹ̀ jésù ṣèdìdí ẹ̀ ò ní gbàdúrà lásán bẹ́ẹ̀ ni kò rí jésù olúwa wa. So a máa pàdé ní aago mẹ́fà ní àárọ̀ ọ̀la. So mo fẹ́ gbé sí ojú bàbá Shindara. Ọlọ́run gbogbo ayé o. Ibi tí òjò bá ká ojú ọjọ́ mọ́ ibẹ̀ ló ń pa sí. Mo sọ ó dàṣẹ lónìí. Ibi tí àdúrà òwúrọ̀ yìí ká ogun ayé mi rẹ mọ́, ogun wa dópin. Òjò kì í rọ̀ lọ́run kó lọ gbígbóná. Ìtura tí ìṣẹ̀dá ẹ̀mí rẹ nílò. Tí a ó fi sọpá aráyé wá, ó yá ká lọ gbà. Májẹ̀mú ìrànlọ́wọ́. Tí ẹnikẹ́ni ò tí ì kàn rí nínú ìran wa torí pé mi àti ẹ bá ọlọ́run pàdé ní kùtùkùtù yìí ó yá ọba ọ̀run kó gbé wa wọnú ẹ̀ lọ. Ojú àgbà ò ní tì wá a ò ní jábọ́ fẹ́lòmíì láti gòkè a ò ní ṣubú fẹ́lòmíì láti dìde ọwọ́ àánú ọlọ́run yóò gbé wa rọ́ àánú ọlọ́run yóò sọ̀rọ̀ fún wa ẹ̀rí wa yóò mi ayé a ó máa dúpẹ́ títí jésù olúwa wa. Mo ti sọ sáàmì ẹlẹ́ẹ̀kan Psalm 27 nígbà mẹ́ta la máa kà sí omi wa o àti oyin wa o nígbà tí eléyìí ta máa fi parí ní ọjọ́ Monday tó bá ti dọ̀la wà á gbómi yẹn sí ìrìmọ́jú ẹ mọ̀ pé bá ṣe máa ń parí ẹ̀ nìyẹn wà á gbómi yẹn sí ìrìmọ́jú bó dọ̀la kí n tó release Psalm ta máa kà sí mọ́jú Monday bọ̀ ní èní Psalm 27 la máa kà sí nígbà mẹ́ta your honey and your water shall be well with us. But no jota ma pari, come with your orange. Come with your orange. You shall be well with us in Jesus' name. Amen. O di Monday, kato show the offer program with you. Bi Oluwa ti nbe ti emi ati eyin se nlo mo ma nwo oruko kan mi won ni iya awon ire o ya lo pade ire amen lo pade ire amen ire lowo otun amen nibi to wa fare mora fa mora fa oya fa fa ma fa bayi ma fa ma fa ma fa ma fa emi na fa mora ma fa mo fa o fa ni egbegbe every angle o ya ma ori to sako fare mora my friend fare mora fa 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 iya awon re mo se oruko pe iya iwon re emi na iya ire ni mi o ire wole mi ire de mi lalejo ire fe mi ire ire gberede ire gbere wa ire wole ire kan mi o oyoya iya awon re I shall be well with you oruko to da honestly I want to say thank you. Thank you for supporting this ministry. It shall be well with you in Jesus' name. Amen. Bi Oluwa tin be ko to dola. Kini date eni? Eni ni 5. Ko to di on the 7. Ko to di on the 7. Bo lo nse be se mi o mo o. The Lord will bless your work. Amen. Ise to nse yen gangan to mu owo wa fun e. Ni oruko baba ni oruko ti omo Olorun ma bless you. Amen. Amen. O ni toro je. Amen. O ni toro na. Amen. O ni toro lu. Amen. Ibi o ni ba e. Amen. Ori e o ni gba bi. Amen. Ipin e o ni gba bo. Amen. Jesu Oluwa wa. Amen. Mo ti pin awon nkan ta fe yen leti e ba le se ba mi ko drum set ti. So eleti e ba le fun wa nibe shall be where you to. My number is 08036674610 08036674610 Till tomorrow lago mefa honestly I love you ori wa ti a ma nko oya o ori mi ma ko iyanu eda mi ma ko anu ki mo so ninu ijo eniyan wi pe mo this is Momo Lore. Go and buy it. Download it on my YouTube channel. Then subscribe to my YouTube channel. Bisela Wiyaluko TV. Most of you money for the filler. Help ministry in Yeo. Emo. Go go do be made no contact. She shall tell them. Market and she shall sing. But Olorun ma gba wa loruko Jesu. So subscribe to our YouTube channel. This is
bi se alawi ya aluko tv this is mama lore go and buy your own this is mama lore go and buy your own then follow this page bi se alawi ya aluko fans page follow it and like it shall be well with you then mi o ki send the vision siyan lori whatsapp o lori instagram o lori facebook o awon scammer ni o to ba ti fun won lowo ko se le to kan mi o ehe so it shall be well with you in Jesus' name. Amen. So thank you. God bless you. Hallelujah. Church call yet on? Hallelujah. Meje. Hallelujah. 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 Oh go.